mo ń fi àkókò yìí mo tún fi ń kí gbogbo wa pátápátá wípé a kú ọjọ́ méjì a kú ọjọ́ mẹ́ta o ọ̀dẹ̀ òdùn bí sálàáfíà ni mo bá gbogbo yín. Mo kí yín ẹ kú kàlẹ̀ ńbẹ̀ ń wò bó bá jẹ́ àárọ̀ lẹ́yìn ń gbọ́ mi ẹ káàárọ̀, bó bá jọ̀sán ni ẹ káàsán, bó bá sì jálẹ́ lẹ́yìn ń gbọ́ mi ẹ káalẹ́. Èmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín náà ni Abíọ́dún Ọmọláwuyè. Lórí ìwé ìtàn tá à ń kà lọ́wọ́ tí àkọlé rẹ̀ ń jẹ́ Adìẹ bà lókun, òun náà ni mo tún fẹ́ máa tẹ̀síwájú lónìí. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, bẹ́ẹ̀ ò bá tí ì subscribe sí YouTube channel mi, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ẹ bá mi subscribe báyìí, kárìn kápọ̀ yẹni àti pé kúṣẹ́ òní mo rí iṣẹ́ yá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ti subscribe pátápátá, a ó mọ rírẹ bára wa ṣe o. Ẹ ò ní mọ̀ nira láṣẹ Ọlọ́run Olódùmarè. Ìwé ìtàn tá à ń kà lọ́wọ́ gẹ́gẹ́ bí mo ṣe wí, adìẹ bà lókun, ara ò rokùn, ara ò rádìẹ. Ibo la bá a dé? Ibi tá a bá a dé òun níbi tí wọ́n ti jọ lọ síbi tí wọ́n bu owó wọn mọ́. Ìgbà wọn débẹ̀ wọ́n rí wípé kò sówó ọ̀ níbẹ̀ mọ́. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Rántí wípé ojúlarí ti ṣubú lulẹ̀, ẹ̀jẹ̀ sì ti ń dà ní gbogbo ara rẹ̀. Ibẹ̀ òun la parí rẹ̀ sí. Ẹ̀jẹ̀ máa tẹ̀síwájú ká má fàkókò ara wa ṣòfò. Ẹ ké sáwọn ládùúgbò yín káwọn náà jókòó kájọ gbádùn ìtàn tòní dáadáa. Ẹ máa bá mi ká lọ. Ní ibi tí ojúlarí ṣubú sí ní tirẹ̀, ó gbọ́ tí mọ́tò kan síná ní títì lọ́hùn-ún tó sì ń falẹ̀ ya lọ. Ó ní a jẹ́ wípé òun ò tíì kú. Ó fẹ́ dìde nílẹ̀ ṣùgbọ́n àárẹ̀ mú un. Ó rò pé paramọ́lẹ̀ tún lè padà wá tí ó bá bá òun lórí ìjókòó tàbí lórí ìdùbúlẹ̀, tó sì mọ̀ wípé òun ò tíì kú. Kò ní sí àsìta ìbọn nígbà náà rárá. Kò tiẹ̀ dájú pé ìbọn náà bà mí ní ibi tó nira. Bí òun ò bá sì tètè dìde tí ó fi di wípé ẹ̀jẹ̀ bá dà púpọ̀ lára mi, ikú náà òun yóò padà wá já sí. Ojúlarí rápálá dìde nílẹ̀. Ó yà á lẹ́nu pé oró ọta ìbọn náà kò mú òun púpọ̀. Ó fọwọ́ mú èjìká rẹ̀ tí ìbọn ti bà á. Ó rí wípé ó kàn kọjá lára ẹran ni, kò fọ́ òun léegun rárá. Ó gbìyànjú láti dá ẹ̀jẹ̀ náà. Ó bẹ̀rẹ̀ sí ní pe àyájọ́ báyìí wípé apọ́nroro, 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 alàroro, alàroro, alàroro. Apọ́nroro lórúkọ tá à ń pè wọ ipọ́n. Alàroro lórúkọ tá à ń pè ìwọ ẹ̀jẹ̀. Kí iṣan ó padà sí iṣan, kí ẹ̀jẹ̀ ó padà sí ibi tó yẹ kó wà. Ó tutọ́ sí ọwọ́, ó sì fi lé ojú ibi tí ìbọn ti bà á. Ẹsẹ̀kẹsẹ̀ òun ní ẹ̀jẹ̀ tó ti ń sun bí ìṣẹ́lẹ̀ rú tẹ́lẹ̀ òun ló dá wáyé. Ọkàn Ojúlarí balẹ̀ pé ẹ̀jẹ̀ ò dà ní ara òun mọ́. Ṣùgbọ́n àyà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní já pé ibo ni òun fẹ́ rìn sí tí kò ní sí ewu báyìí. Lílọ tí paramọ́lẹ̀ ń lọ yẹn ó ti di àgékù ejò tó ń ṣòro bí agbọ́n. Ẹnikẹ́ni tó bá wò ó lójú báyìí, olúwa rẹ̀ yóò máa ti ọ̀run dé ọ̀run ni. Ó dá mi lójú pé yékẹ́mi lọ́dọ̀ orí ejò òun ni yóò forí lé báyìí. Ẹnikẹ́ni tó bá sì gbó lẹ́nu òun ni yóò máa ti ọ̀run dé ọ̀run. Kí èmi náà yára máa sá lọ sí ibi tí ó jìnnà réré ni, nítorí ikú tó bá yẹ kó pa ni tó wá sí ní fìlà, ọ̀pẹ ló yẹ ká máa dá. Apá tí ìbọn ti bà mí lọ́nà Èkìtìpupa lọ́jọ́sí, òun náà sì tún ní paramọ́lẹ̀ ló tún ti ta mí níbọn yìí. Ọpẹ́lọpẹ́ oògùn ọ̀wọ̀ tó ń bẹ lápò mi, bí bẹ́ẹ̀ kọ́ n ò bá ti dèrò ọ̀run. Ó bọ́ aṣọ tó wọ̀ sọ́rùn, ó jù lé èjìká ibi tí ìbọn ti bà á. Ó jáde sí títì, ó sì ń rìn pẹ̀lú ìfúnra padà lọ sí ọ̀nà àgbélé. Paramọ́lẹ̀ ti dé àgbélé ní tirẹ̀. Ó páàkì ọkọ̀ rẹ̀ sí ẹ̀gbẹ́ títì. Ó sọ̀kalẹ̀, ó sì ń fẹsẹ̀ rìn lọ sí ilé Jagunlabi. Ó ń rò pé bóyá orí Jagunlabi lè bá a ṣe kó gbé owó òun fún un lẹ́rọ̀. Ṣùgbọ́n bí kò bá gbé e fún òun, a jẹ́ pé orí rẹ̀ takò nìyẹn. Bí ó ṣe dé ẹnu ọ̀nà Jagunlabi, ó ṣàkíyèsí wípé ohùn ènìyàn méjì òun ni òun gbọ́ nínú ilé lọ́hùn-ún. Ó dẹtí láti mẹni tí Jagunlabi ń bá sọ̀rọ̀. Nígbà tó dẹtí díẹ̀, ó ní wàhálà dé. Ǹjẹ́ òun kò kú mọ́kọ́ ni òun gbọ́ yìí? Òun á lè sí ohun rẹ̀ mọ̀ bí? Kò kú mọ́ náà ni. Ibo ló ti wà látàná rí? Ẹni tí òun rò wípé ọ̀nà rẹ̀ yóò ti jìn. Orin wo òun là ó kọ sígbẹ̀dú báyìí? Àmọ́ ṣá, orin tí kò ṣòro kọ kò kúkú lè ṣòro gbè. Wọ́n ò wọlé lọ bá wọn ni o. Wọ́n ò wá síbi ẹni wípé ìgbà tí mo dé ilé rẹ̀ ní ọ̀rẹ́ tí wọn ò rí, mo rò pé rẹ́rẹ́ ti rún. Òní mo wá rò wípé kí n wá wò ó lọ́dọ̀ Jagunlabi níhìn-ín. N ó jẹ́ kó mọ̀ wípé inú mi sì dùn bí mo ṣe bá a níhìn-ín. Lẹ́yìn èyí
òun ni wọn ò wá tún èrò mi pa. Ó rẹ́rìn-ín àrínsínú, ó ní wò ó bí mo ti yára ro èrò náà tó ti dán mọ́ránmọ́rán. Èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì nítòótọ́, ohun tí kò tíì dé òun ni àyè ò sí fún. Ó fẹ́ ṣí ilẹ̀kùn kó wọlé, ó gbọ́ tí kòkú máa ń sọ wípé kí ẹni tí a rán lóúnjẹ kó sáà tètè gbé e dé. Wò ó Jagunlabi, ó mọ̀ pé mo fẹ́ràn rẹ nínú gbogbo àwọn ènìyàn wa. Ìlú ti dàrú lọ́hùn-ún, mo sì ti gbọ́ wípé àwọn agbófinró wọ́n ti mú gbogbo àwọn tí wọ́n bá ti mọ̀ mọ́ mi láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ṣé o sì mọ̀ wípé bí a bá fa gbùrù, gbùrù á fagbó? Ìdí nìyí tí mo fi wá bá ọ pé kí a jọ wá ibì kan sá lọ, kó má bàa dàbí ẹni wípé mo dà ọ́. Bí ó bá jẹ́ ti owó tí a ó máa ná níbi tí a bá lọ, fọkànbalẹ̀, gbogbo rẹ̀ òun ló ti yanjú. Àwọn ẹni bí wọ́n kú ti lé mi kúrò nínú ilé mi tí mo kọ́. Kódà mo gbọ́ pé wọ́n ti jó ilé ọ̀hún túútúú. Ṣùgbọ́n wo báàgì ńlá tó wà nílẹ̀ yìí, owó ló kún inú rẹ̀. Owó olówó leégún ná, aṣọ aláṣọ òun lọ̀gá dàbora. Ṣé o rántí ọjọ́ tí èmi àti Paramọ́lẹ̀ tá a wá wo Ojúlarí níhìn-ín nígbà tó fara gbọta? Mo rántí. Ó káre láyé. Ní ọjọ́ yẹn mo sọ pé mo fẹ́ lọ mu ọtí ní ilé ọtí tó wà ní ọ̀hún yẹn. Ibi tí mo ti ń mu ọtí jẹ́jẹ́, òun ni mo rí Paramọ́lẹ̀ àti Ojúlarí tí wọ́n tẹ̀lé ara wọn jáde. Mo fura pé ìjù lọ́wọ́ nínú. Bí wọ́n ti lọ tán, òun ni mo yára tẹ̀lé wọn. Mo bá wọn ní ìdí igi kan báyìí tí Paramọ́lẹ̀ ń júwe ibì kan fún Ojúlarí pé òun bo owó kan mọ́. Mo farabalẹ̀, mo wò wọ́n dáradára. Èmi sì padà síbi tí mo ti ń mu ọtí mi lọ jẹ́jẹ́. Lónìí tí mo wá rí wípé kò sówó kankan lọ́wọ́ mọ́, tí mo sì ní láti rin ìrìn àjò pàjáwìrì, mo yára lọ sí ibẹ̀, mo lọ hu. Owó ọ̀hún sì rèé. Ẹni ìfòbátọ́ sí òní ìpè ní àràmù. Kí a wá ṣe wéré lókù, kí a máa lọ. Omi gbígbóná kò gbúdọ̀ pẹ́ lẹ́nu, ọwọ́ ò gbúdọ̀ pẹ́ ní sáà kéèké. Òógùn ti bo Paramọ́lẹ̀ ní ẹnu ọ̀nà tó wà. Àṣé ọ̀rọ̀ tí Ojúlarí ò mọwọ́ mẹsẹ̀ sí òun ló ń pa á sí. Orí yẹyẹ ní mògún, ta ìṣẹ̀mọ̀ ló pọ̀ ní tòótọ́. Inú má sì sì mí bí o. Ṣùgbọ́n tánírú rẹ̀ lè ṣe tí kò ní bínú. Ọ̀rọ̀ owó kan pa. Ojúlarí tí mo pa ní àpàfàn lórí ẹ̀ṣẹ̀ tí kò dá yìí, òun ló kàn ń dùn mí. Ṣùgbọ́n ṣá, ẹ̀san kò gbóògùn. Bóyá ẹ̀san ohun gbogbo tí Ojúlarí ti ṣe sẹ́yìn, òun lòun náà ń kó báyìí. Ojúlarí náà kúkú ti pànìyàn rí. Ṣùgbọ́n ìfura mi ò mà sì tó o. Báwo ni kòkú má ṣe tẹ̀lé wa dé ibi tí mo bo owó náà mọ́ tí n ò sì fura rárá? Àṣé lóòótọ́ ni pé ohun tí yóò bá ṣe ni a máa gbọ́n jù ni lọ. Owó tí mo jìyà sí, òun ni àwọn kan ń jó yàgé ní yòdò sí yìí. Mo kúkú ti sọ lẹ́ẹ̀kan pé òkú tí yóò kú lónìí yóò pọ̀. Ó fa ìbọn ìléwọ́ rẹ̀ yọ, ó ṣí ilẹ̀kùn pìrí, ó sì já wọnú ilé. Wíwọlé rẹ̀ ó bá Kòkúmọ́ àti Jagunlabi lójijì. Paramọ́lẹ̀ na ìbọn ọwọ́ rẹ̀ sí Kòkúmọ́, ó ní ó dáa báyìí, ilẹ̀ mọ́ olóró yín. Èmi ò mọ̀ pé adìyẹ ti ń jẹ ìfun ara wọn. Ẹ̀yin ọ̀dàlẹ̀ burúkú wọ̀nyí, gbogbo ìdáríjì tí ẹ bá fẹ́ tọrọ lọ́wọ́ ẹlẹ́dàá yín, òun ní kí ẹ tètè máa tọrọ báyìí nítorí wípé ìṣẹ́jú díẹ̀ ló kù fún yín lókè èpè yìí. Kòkúmọ́ sọkàn ọkùnrin, ó ní wò ó Paramọ́lẹ̀, ẹni tó bá yánu òní kọ́kọ́ pe ara wọn lára oko o. Àbí ìwọ kìí ṣe ọ̀dàlẹ̀, òní o gbé owó báǹkì tí a tẹ̀lé lọ sí ọ̀nà Òkìtìpupa láì bùn wá gbọ́ rárá. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí. Mo fi orí ìyá rẹ bẹ̀ ọ́, jẹ́ kí ó tán síbẹ̀, kí gbogbo wa gbé owó yìí kí a tètè máa lọ ní kíá. Wo ọlá àtìgbà tí a ti ń bá ara wa bọ̀ o. Wò ó, ọ̀rọ̀ òdùn lẹ́nu rẹ mọ́. Okùn ọ̀rẹ́ wa ti já látòní lọ. Èmi ò bọ́ ọ ṣe mọ́. Tí ọmọ ọlọ́mọ tí mo kàn ti sí ẹ̀mí rẹ̀ ló fò dànù lórí ọ̀rọ̀ owó yìí tó jẹ́ wípé kò sùn mọ́wọ́ mẹsẹ̀, òun ló ń dùn mí. Kòkúmọ́ ní àbí Ojúlarí ti kú? Bí Ojúlarí bá ń fi ìdíwọ́, yóò ti dé ọ̀run báyìí. Ẹ̀yin tí ẹ sì wà ní iwájú mi yìí, ẹ ò ní pẹ́ tí ẹ ó fi lọ bá a ní ọ̀run. Ilẹ̀kùn sí pìrí lójijì, ó sì gbá Paramọ́lẹ̀ ní ìpàkọ́ tó bẹ́ẹ̀ tí ìbọn ọwọ́ rẹ̀ fi jábọ́. Kòkúmọ́ ó lo àkókò yìí bí ẹni pé ó ti mọ̀ pé yóò wáyé tẹ́lẹ̀. Ó sáré gbé owó nílẹ̀, ó sì tọ́ kọ́sọ́ gba ojú fèrèsé jáde. Kí Jagunlabi tó paradà tán ní ibi tó wà, Paramọ́lẹ̀ ti tún ìbọn rẹ̀ mú. Pẹ̀wù! Jagunlabi balẹ̀ gbìì, kíá òun ló sì ti dèrò ọ̀run. Paramọ́lẹ̀ kọjú sí ẹni tí ó ṣí ilẹ̀kùn tó jẹ́ kí ìbọn bọ́ lọ́wọ́ rẹ̀. Ó sì rí wípé ọmọbìnrin ni. Ó ní ta ni ọ́? Ọmọbìnrin náà ní ẹ dákun, èmi ni wọ́n rán pé kí n lọ bá àwọn ará oúnjẹ wá, ẹ dákun ẹ má bínú. Obìnrin náà bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Paramọ́lẹ̀ ní wò ó, bí o bẹ̀ mí láti òní dọ̀la, pípa ni wọn ò pa ọ́ nítorí wọn ò fẹ́ kí ọ̀rọ̀ yìí kó ní ẹlẹ́rìí. Súnmọ́ mi níhìn-ín.
ọmọbìnrin náà bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀, ó ń bẹ̀ ẹ́ pé kó má pa òun. àní kó súnmọ́ mi níhìn àbí etí ń dùn ọ́ ni? ìkúnlẹ̀ ò mà sì jìnnà sẹ́sẹ̀ rẹ o. ṣé wọ́n fi ìkúnlẹ̀ sí ọ ni? sáà súnmọ́ mi níhìn. ọmọbìnrin náà fẹ́ pariwo, ìbọ́dún pẹ̀wù, ó lọlẹ̀ wọ̀ọ́, ó jókòó fẹ̀yìntì sí ara ilẹ̀kùn, ṣùgbọ́n ó ti dèrò ọ̀run pátápátá. Paramọ́lẹ̀ yọjú lẹ́nu ọ̀nà ìta, kò rí ẹnì kankan. ó ní kòkúmọ́ ló ti ráàyè sá mọ́ òun lọ́wọ́ yìí, ó sì tún gbé owó òun sá lọ. ìyà ò tó ìyà, àfàdápakún, ikún sá lọ, àdá tó nù. ó fi ọwọ́ kan ìpàkọ́ rẹ̀ wò, ó rí i pé ó ti bẹ̀rẹ̀ sí ní wú, orí bẹ̀rẹ̀ sí ní fọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. ó ní ibo tí ẹni kòkúmọ́ lè sá lọ báyìí? mo jẹ́rìí rẹ̀, kò ní dúró nítòsí láéláé, ọ̀nà jíjìn òun ni yóò sá lọ. ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni wípé asunkun símú, ó kàn fi ikùn pamọ́ lásán ni. bí kò bá wá ní kẹ̀lẹ̀bẹ̀, yóò padà wá ní ikùn. ikú kẹ̀yẹ̀ lórí rẹ̀ lónìí ni. ó dá mi lójú pé àǹfààní rẹ̀ kò ní yọ fún un lọ́jọ́ mìíràn. ó jáde sí ìta, ó sì ń lọ tààrà sí ìdí ọkọ̀ rẹ̀ ní títì. ó ṣíná ọkọ̀, ó sì ń sáré lọ sí ọ̀nà gáràjì ọlọ́dẹ. ojúlarí ti dé àárín ìlú, ó gbọ́ ọ̀nà ẹ̀yìnkùlé wọlé ni. ó rò pé kí òun gba ẹ̀yìn wọlé, kó òun palẹ̀ rò ó mọ́. bí ó ti kù díẹ̀ kó dé ẹnu ọ̀nà, òun ló gbọ́ pẹ̀wù ìbọn tí Paramọ́lẹ̀ yìn fún Jagunlabi. ó káraró, ó farapamọ́ sí ibì kan. ó rí Kòkúmọ́ tó wa báàgì kan mọ́yà, tó ń pa gọ́lọ́gọ́lọ́ lọ nínú kòkó. ó rò pé ta ló wá yìnbọn, ta ni wọ́n sì yìnbọn òun fún. pẹ̀wù ìbọn lẹ́ẹ̀kejì, ìbọn méjèèjì tó sì dún kò ju bí ìgbà tí ènìyàn kà pàtẹ́wọ́ lásán lọ. orí èrò òní Ojúlarí wà, tí ó rí Paramọ́lẹ̀ tó ń yan lọ sí títì lọ́ọ̀ọ́kán. Paramọ́lẹ̀ ò gbọdọ̀ rí mi láàyè, àfi bí orí mi bá fẹ́ takò mí. ìbọn méjì ní Paramọ́lẹ̀ yìn yìí, Kòkúmọ́ sì ti sá mọ́ ọ lọ́wọ́, àbí ọ̀gá Jagunlabi ni wọ́n yìnbọn fún. ó sáré wọlé, òkú ọmọbìnrin tó wà lẹ́nu ọ̀nà òun ló kọ́kọ́ rí. jìnnìjìnnì bò ó ní, ǹjẹ́ Sadé tó máa ń bá wa ra oúnjẹ kọ́ nìyí nílẹ̀ yìí? yéè, Sadé náà ni. kí wá ló kan ọmọ ọlọ́mọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? irú àrẹ̀fẹsẹ̀ tí wò lè yí Olódùmarè. ó sáré wọ inú ilé, ó bá òkú Jagunlabi níbi tó nà gbalaja sí. òtútù bẹ̀rẹ̀ sí ní mú. ó jókòó, ó sì bẹ̀rẹ̀ sí ní da omi lójú pòròpòrò. ó ní kí ènìyàn sì máa kú kalẹ̀ bí ẹran báyìí lẹ́nu òní nìkan ṣoṣo. Ọlọ́run nìkan òun ló sì mọ iye ènìyàn tó tún máa kú kí ilẹ̀ yóò tó ṣú. ó tún wo Jagunlabi nílẹ̀, ó ní ẹni tó jẹ́ pé jẹ́jẹ́ rẹ̀ ló máa ń lọ, òun ni wọ́n pa bí ẹni pẹran yìí. ǹjẹ́ èmi kọ́ ni mo kéèrí igi yóò bì lára báyìí? ṣé Jagunlabi ti wá dèrò ọ̀run náà nu? ó fọwọ́ nu ojú nù, ó ní èwo tí ẹ̀ wá ni mò ń sọkún fún? òkú kúkú ń sọkún òkú lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. àkàsọ̀ lórí ń sọkún ara wọn ni. bí kì í bá sí orí mi tó yọ mí ní ọ̀nà wẹ̀nà lẹ́ẹ̀kan, ṣe bí èmi náà ìbá ti dèrò ọ̀run báyìí. ohun tí a kò jẹ kò sáà gbọdọ̀ rùn lọ́nà fún ẹni. bí ẹnikẹ́ni bá mi ní ibi tí mo wà yìí, mo ti sì lè ràròjàre ná. ẹni abáṣà bá apá lọ́wọ́ rẹ̀, òun náà ló fa apá ya. tí mo sì ti rò ó pé ẹ̀mí ènìyàn ò ní tọwọ́ mi bọ́ mọ́. ṣùgbọ́n ṣé ìyẹn lè ṣeé ṣe mọ́ báyìí? àbí bí ènìyàn bá rí ẹni tó fẹ́ pa olúwa rẹ̀, tí òun náà sì ní ohun ìjà lọ́wọ́, ṣé ó wá tọ́ kí olúwa rẹ̀ máa wòran títí ikú yóò fi pa á ni? ó ṣèèwọ̀. ẹni bá ṣàyára, òun ni ògún ń gbè. ó gbé agbọ̀n kan jáde lábẹ́ bẹ́ẹ̀dì, ó bẹ̀rẹ̀ sí ní tú sílẹ̀. ó mú ìbọn ìléwọ́ rẹ̀ jáde, ó yẹ ọta inú rẹ̀ wò fínífíní. ó ní èyí dáa báyìí. bí a bá ní àwòṣe ògùn kà mọ́, ẹni tí yóò jẹ́wọ́ kò kúkú ní yé béèrè. Paramọ́lẹ̀ ò tí ò gbọdọ̀ mú èyí tó ṣe yìí jẹ láíláí. ọjọ́ tí ẹ̀yìn iná tó bá fi ojú kan omi, ariwo gèè ò ní pa lọ sí àjùlé ọ̀run. ọjọ́ tí ìgbín bá fẹnu kan iyọ̀, ọjọ́ náà ni tí ìgbín pin lókè èèpẹ̀. ọjọ́ tí mo bá fi ojú kan Paramọ́lẹ̀, òní ọlọ́jọ́ yóò dé bá a. èmi Ojúlarí òní mo sọ bẹ́ẹ̀, àfi bí kì í bá ṣe bàbá mi ló bí mi lókù. ọ̀rọ̀ náà ò sì ní yọ ọ̀gá Kòkúmọ́ sílẹ̀ rárá, torí bí a bá kun ẹran tí a ò yọ òróró rẹ̀, olúwa rẹ̀ yóò padà kíkà àbámọ̀ bọnu ni. ọ̀rọ̀ èmi àti ọ̀gá Kòkúmọ́ ó ti di iná àti ẹ̀tù báyìí. ṣebí lọ́jọ́ tó ṣòro àjọ sá kúrò ní ìlú ni. ní ìgbà náà wọ́n ti wá rí owó jí gbé báyìí. àwọn nìkan wọ́n na pápá bora láì bìkítà fún mi mọ́. imú mà níkà o, tí ò jẹ́ ká gbóòórùn àṣebi. kò burú, kò sì bàjẹ́. ọjọ́ tí ọ̀tá méjì bá pàdé lórí afárá, odò ni yóò làjà wọn. ó lè jẹ́ òní, ó lè jẹ́ ọ̀la, kódà bó sí 20 ọdún,
ibikíbi tí mo bá ti gbúrò àwọn méjèèjì, kódà bó ṣe inú ihò èèrà, dandan ni kí n wá wọn débẹ̀, dandan lẹ̀san. Ó fi ìbọn ọwọ́ rẹ̀ sínú àpò aṣọ tó wọ̀, ó dá agbọ̀n padà sí ibi tó ti gbé e. Ó ní, ǹjẹ́ kò yẹ kí n wá inú ilé yìí wò bóyá mo lè rí owó díẹ̀ nínú rẹ̀? Àìlówó lọ́wọ́ òun sáà ní baba ìjayà. Ǹjẹ́ ó sì yẹ kí ọ̀rọ̀ owó kó tó máa já mi láyà kún èyí tó wà nílẹ̀ yìí? Ojúlarí fẹ́ jáde kúrò ní yàrá tó wà kó lọ yẹ yàrá Jagunlabi wò. Ó gbọ́ tí ọkọ̀ kan páàkì ní títì. Ẹ̀rù bà á kọjá ààlà. Ó sáré lọ yọjú wo ọkọ̀ ọ̀hún lójú fèrèsé. Ó sì rí i pé ọkọ̀ àwọn ọlọ́pàá ni. Kò wulẹ̀ dúró rojọ́ mọ́, tó fi gbé ẹrù rẹ̀ nílẹ̀. Ó tọkọ́sọ́ sí ẹ̀yìnkùlé, ó sì ń ságbá inú kòkó lọ. Bí ó ti ń lọ, òun ló rò pé kí ni àwọn ọlọ́pàá wá ṣe ní abà yìí ní irú àkókò yìí ná? Ohun tó bá tiẹ̀ wù wọ́n, òun ni wọ́n lè wá kiri jàre. Ṣùgbọ́n kí ló dé tó fi jẹ́ pé ilé Jagunlabi gan-an òun ni wọ́n wá? Àbí wọ́n ti gbọ́ pé òkú ti wà nílẹ̀ fún àwọn láti gbé ni? Bóyá Paramọ́lẹ̀ àti Kùkúmọ́ òun ni wọ́n tọpa dé abà yìí. Èyíkéyìí ló lè jẹ́. Orí ló yọ mí tí wọn ò ká mi mọ́lé. Bí wọn ò bá dájọ́ ọkú fún mi, wọn sì rán mi lẹ́wọ̀n àgbére. Ẹ̀fà sì wá dà nínú èje. Ojúlarí ń lọ kánmọ́kánmọ́ nínú igbó, kò wẹ̀yìn títí tó fi dé Onígbòdògì. Ó jáde sí títì, ó sì ń fẹsẹ̀ tọ títì lọ sí ọ̀nà omi funfun. Ó ní kí n yà ní ọ̀dọ̀ dókítà Àjàní bóyá yóò lè fún mi lówó díẹ̀ kí ìrìn àjò mi kó má bàa nira, yóò sì tún bá mi ṣètọ́jú ọgbẹ́ ìbọn yìí. Bí ó ti dé omi funfun, ilé dókítà Àjàní òun ló forí lé. Bí ó ti dé ilé dókítà Àjàní, ọwọ́ tó gbé sókè pé kí òun kan ilẹ̀kùn, pẹ̀wù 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 òun ló gbọ́. Ó yára sáré gba ẹ̀gbẹ́ ilé lọ. Ó ní èyí ti jẹ́, ta ló yìnbọn? Ta ni wọ́n yìnbọn mọ́? Àbí àwọn ọlọ́pàá wá ká Àjàní mọ́lé ni nítorí kíni ná? Àbí wọ́n sì ti mọ̀ wípé ó ń ṣagbódegbà fólè ni? Ta ló sọ fún wọn? Bí a ó bá tiẹ̀ sá, ó ṣàyẹ ká kọ́kọ́ rí ohun tó ń lé ni ná. Ojúlarí yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ojú fèrèsé yàrá tó ti gbóhùn ìbọn. Ó rí ọkùnrin kan lórí ìdúró tó ń dá sọ̀rọ̀. Òkú dókítà Àjàní ó ti nà sílẹ̀ gbalaja. Ọkùnrin tó wà nínú ilé pẹ̀lú òkú dókítà Àjàní ń sọ pé, mo ti mọ̀ wípé kò ní gbé owó yìí sílẹ̀ lẹ́rọ̀. Òun ló jẹ́ kí èmi náà múra rẹ̀ sílẹ̀. Ẹni tí yóò jẹun gbẹ̀ngbẹ̀ng yóò tilẹ̀kùn gbẹ̀ngbẹ̀ng ni. Ká ní ó ti kówó náà sílẹ̀ lẹ́rọ̀ ni, Ọlọ́run ń gbọ́, wọn ò ní pa á. Agídí tó da ọ̀rọ̀ náà sí, òun ló rán Ọlọ́run sán gangan. Owó tó ń sagídí sí ọ̀hún, òun kọ́ ló ti wá di tèmi yìí. Ọkùnrin náà bẹ̀rẹ̀, ó gbé báàgì àpamọ́wọ́ kan báyìí nílẹ̀. Dájúdájú owó ló wà nínú báàgì ọ̀hún. Ìgbà tí ọkùnrin náà pẹ̀yìndà tó fẹ́ máa jáde lọ kúrò nínú yàrá, òun ni Ojúlarí òun ló tó rí dáadáa. Ojúlarí ní, yéèpà, Paramọ́lẹ̀ kọ́ nìyí. Òun náà mà ní, tí mo ti lérò wípé yóò ti rìn jìnnà pátápátá. Ibo ló wá yà sí tí àwọn agbófinró tí wọ́n wá sí àgbélé tí wọn ò fi rí? Kí ló wá pa òun àti dókítà yìí pọ̀ tó fi di pé à ń yìnbọn fún ara ẹni? Dájúdájú Paramọ́lẹ̀ náà gbọ́dọ̀ kú dandan lónìí. Àṣé ikú tirẹ̀ náà yóò yá báyìí. Ẹ̀dẹ́ òun mà sì ní ọ̀rọ̀ Ọlọ́run o. Ojúlarí tọwọ́ bọ àpò, ó fa ìbọn ìléwọ́ rẹ̀ yọ. Ibi tó ti ń fa ìbọn náà yọ, ìwo ẹtu tó wà lápò rẹ̀ jábọ́, ṣùgbọ́n Ojúlarí ò fura. Kí Ojúlarí tó lè yìnbọn fún Paramọ́lẹ̀, onítọ̀hún ti ṣí ilẹ̀kùn yàrá tó wà. Ó bọ́ sí ìta, ó sì pa ilẹ̀kùn dé. Ara Ojúlarí kò balẹ̀ mọ́. Ó ní, Paramọ́lẹ̀ má sì ní oògùn ayẹta tó dájú lọ́wọ́. Bí mo bá yìnbọn fún un, tí ìbọn ò bá ràn án kọ́, irọ́ tiẹ̀ ni, a ó pa awòdà sí ni. Paramọ́lẹ̀ ti jáde sí ẹ̀yìnkùlé. Ó kọrí sí títì ọ̀nà ọlọ́dẹ. Ojúlarí náà ń pa gọ́lọ́gọ́lọ́ tẹ̀lé. Ojúlarí tó tọwọ́ bọ àpò. Ó mú ìlẹ̀kẹ̀ tí àwọn obìnrin máa ń sín sí ìdí kan báyìí, ó mú un jáde. Ó bẹ̀rẹ̀ sí ní so máa ra ìbọn ìléwọ́ ọwọ́ rẹ̀. Ó ní, ó dáa báyìí. Bí ènìyàn bá ní ẹgbẹ̀rún ayẹta lára, àfi bí èmi Ojúlarí ò bá yin ìbọn ọwọ́ mi yìí sí, òun ni kò ní dòkú. Bí mo bá lè yin ìbọn yìí pẹ́rẹ́, ó dọ̀run alákejì. Àfi bí ewé ò bá jẹ́ mọ́, òun ló kù. Paramọ́lẹ̀ dúró lójijì. Ó wẹ̀yìn wò bí ẹni tára ń fún. Ṣùgbọ́n àsìkò tó wẹ̀yìn sí, Ojúlarí ti farasinko. Paramọ́lẹ̀ mérí, ó sì ń rìn kánmọ́kánmọ́ lọ ní tirẹ̀. Ojúlarí ní, Paramọ́lẹ̀ má sì ní ìfúnra púpọ̀ o. Àbí ó ti mọ̀ wípé èmi Ojúlarí ń tẹ̀lé òun ni? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Bí ó bá tilẹ̀ fura wípé ènìyàn kan ń tẹ̀lé òun, dájúdájú kò lè rò sí èmi Ojúlarí. Lọ́kàn tirẹ̀, Ojúlarí ti kú. Àfi kí n tètè yanjú rẹ̀, torí ọ̀rọ̀ tó bá ti ń pẹ́ nílẹ̀
gbígbọ́n ní gbọ́n, ohun tó sì léwu bí ìjáfara kò sí. Wọn ò rìn ju ìrìn ìṣẹ́jú mẹ́wàá lọ tí paramọ́lẹ̀ tó fi dúró lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ kan báyìí. Ó ṣí ilẹ̀kùn ọkọ̀ náà kó wọlé sínú rẹ̀. Pẹ̀wù! Ojúlarí yìnbọn ọwọ́ rẹ̀ lù ú. Paramọ́lẹ̀ ta gíẹ́gíẹ́ kúrò lára ọkọ̀. Báàgì ọwọ́ rẹ̀ ó ti jábọ́ sílẹ̀. Pẹ̀wù! Ìbọn kejì tó dún lára rẹ̀. Ó lọ sílẹ̀ wẹ̀ẹ́. Ó sì ń pọ̀ kàkà ikú lẹ́sẹ̀kẹsẹ̀. Ojúlarí súnmọ́, ṣùgbọ́n kó tó dé ibi tó ṣubú sí, paramọ́lẹ̀ ti dùnkú pátápátá. Ojúlarí gbé báàgì tó wà nílẹ̀. Owó òun ló kún inú rẹ̀ fọ́fọ́. Ó ní èyí dáa báyìí, ọwọ́ mi ti ń tẹ ìkúdà, mo ó sì béèrè ikú tó pa bàbá mi. Bàbá mi bíi ti báwo tiẹ̀ níná, irú ìsọkúsọ wo òun ni mò ń sọ yìí? Ṣé bí bàbá mi sì wà láyé? Bàbá oníbàbá ń bẹ nílé Ifẹ̀ lọ́hùn-ún. Ikú tó fẹ́ pa mí ní ọ̀nà wẹ̀nà láàárọ̀ yìí àti ti dókítà Àjàní pẹ̀lú Fọláṣadé àti Jagunlabí, òun ni mo ti béèrè lọ́wọ́ paramọ́lẹ̀ yìí, ṣùgbọ́n kò ì tán síbẹ̀. Ó kù, òun nìbọn ń ró. Ó kù kí n ṣe ọ̀rọ̀ ọ̀gá kò kú mọ́ ní àwárí tí obìnrin ń wá nǹkan ọbẹ̀. Mo kúkú ti ṣe ìlérí pé gbogbo wọn òun ni wọn ò rán ní ìwo ẹ̀sìn. Oró àkọ́dá kò kúkú dàbí àdágbẹ̀yìn. Ojúlarí bọ́ sínú ọkọ̀ paramọ́lẹ̀. Ó fẹ́ sínú ọkọ̀. Ọkọ̀ àwọn ọlọ́pàá tó kọjá lọ sí àgbélélẹ̀ kan ó ti ń padà bọ̀. Wọ́n gbé òkú méjì sínú ọkọ̀ wọn, Jagunlabí àti Fọláṣadé tó rárìn fẹsẹ̀ sí. Wọ́n páàkì ọkọ̀ wọn mọ́ Ojúlarí lára. Ojúlarí mọ̀ wípé wàhálà ńlá ló dé. Ká tó wí ká tó fọ̀, ó tún ti fàbọn yọ. Ọlọ́pàá tó kọ́kọ́ sọ̀kalẹ̀ òun ló yìnbọn fún. Láàárín ìṣẹ́jú àáyá, ọlọ́pàá náà ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Kí Ojúlarí tó yìnbọn mìíràn, ọta ìbọn ti bẹ̀rẹ̀ sí ní rọ̀jò lára rẹ̀. Bí Ojúlarí ṣe ń dẹ̀jẹ̀ létí, òun ló ń dẹ̀jẹ̀ nímú. Ká tó wí ká tó fọ̀, ó ti dèrò ọ̀run pátápátá. Àwọn ọlọ́pàá gbé òkú rẹ̀ àti ti paramọ́lẹ̀ pẹ̀lú ọlọ́pàá tí Ojúlarí yìnbọn fún. Wọ́n gbé wọn jù sínú ọkọ̀ wọn. Ọkọ̀ sí, ó sì ń pafẹ́ lọ sí ọ̀nà gáràjì ọlọ́dẹ. Kòkú máa ń forí jágbó lọ ní tirẹ̀ láì wẹ̀yìn. Ó dé inú oko àròjẹ kan lẹ́bàá gáràjì ọlọ́dẹ. Ó ṣàkíyèsí ẹran ọ̀yà ńlá kan lórí pàkúté láàlà oko. Kòkú máa súnmọ́ ibi tí ẹran ọ̀yà náà wà. Ó sì rọra tú kúrò lórí pàkúté. Ó ní èyí yóò tún wúlò púpọ̀ fún mi ní ọ̀nà àjò mi. Ọlọ́run sì bá mi ṣe gbogbo ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Èmi tí mo ti ń kọminú lórí ọ̀nà tí wọ́n ó gbé gbà tẹ́lẹ̀. Ẹ wo bí Ọlọ́run ṣe wá bọ́tà búrẹ́dì fún mi. Kòkú máa dé gáràjì ọlọ́dẹ. Ó rìn díẹ̀ kúrò ní àárín ìlú wá sí ọ̀nà àyè ọba. Ó dúró. Ó gbé báàgì rẹ̀ tí owó wà nínú rẹ̀ sí ẹ̀gbẹ́ kan. Ó wá dúró lẹ́gbẹ̀ẹ́ títì. Ó gbé ẹran ọ̀yà náà sókè bí ẹni pé ó fẹ́ tà á fún àwọn ọkọ̀ tó ń lọ tó ń bọ̀. Kò pẹ́ púpọ̀ tí ọkọ̀ dúdú bọ̀gìnì kan báyìí tó fi yọ. Ó ń bọ̀ láti ọ̀nà ọlọ́dẹ. Ó kọjá Kòkú mọ́ díẹ̀ kó tó dúró. Kòkú mọ́ yára sáré lọ bá a. Obìnrin lẹni tó wà nínú ọkọ̀ ọ̀hún. Bí ènìyàn bá sì wo mọ́tò ọ̀hún dáradára, tó sì wo ìmúra ẹni tó wa ọkọ̀ náà, yóò ti mọ̀ pé dájúdájú ó rí jájẹ yàtọ̀ sí pákò. Ṣé ìrínisí òun nìṣe ni lọ́jọ́? Obìnrin ọ̀hún nìkan òun ló wà nínú mọ́tò. Ó rọra yí gíláàsì ẹ̀gbẹ́ ọkọ̀ náà lọ sílẹ̀. Ọyẹ́ ẹnu ọkọ̀ náà ó ya lu Kòkú mọ́. Òórùn lọ́fíńdà tó jíire ó sì bó tì í. Obìnrin náà ó ró ìró àti bùbá. Ó wé gèlè kan yàǹyà báyìí tó dàbí agbo òrùn. Ó dé ìgò dúdú sójú. Ó kun àtíkè rẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì. Ó sì wà sọ́wọ́ àti ọrùn pẹ̀lú. Ó ní, arákùnrin, èló ni ẹran ọ̀yà yẹn? Kòkú mọ́ súnmọ́ ọkọ̀ pẹ́kípẹ́kí. Ó rọra fa ìbọn yọ lápò. Ó sì nà á sí ọmọbìnrin náà. Ó ní, wò ó arábìnrin, paná ọkọ̀ yẹn kí o sì rọra sọ̀kalẹ̀ síyìn. Bí o bá pariwo tàbí tí o jà mí níyàn, n ó jẹ́ kó o fi ikú ṣe ìfàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣe wéré kí o dá mi lóhùn, àsìkò bá mi ṣọ̀rẹ́. Ọmọbìnrin náà bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ṣé ojú náà ò ní ewùrà hun? Ó paná ọkọ̀. Ó sì mú àṣẹ Kòkú mọ́ ṣe ní kíákíá. Kòkú mọ́ nawọ́ sí inú igbó tó wà ní ọ̀kánkán pé kí obìnrin náà nìṣó níbẹ̀. Wọ́n jọ ń lọ sí ibi tó nawọ́ sí. Bí wọ́n ti dé inú igbó lọ́hùn-ún, Kòkú mọ́ tó pàṣẹ kí ọmọbìnrin náà kó bọ́ gbogbo aṣọ ọrùn rẹ̀. Bí obìnrin náà ṣe ń bọ́ aṣọ rẹ̀, òun ni Kòkú máa ń kó wọ̀ sọ́rùn ní tirẹ̀. Síkẹ́ẹ̀tì kékeré kan báyìí òun ló kù ní ìdí ọmọbìnrin náà. Kòkú máa ní, wò ó arábìnrin, ènìyàn kì í pàdé mi bí o ti pàdé mi yìí kí o tún jẹ́ ará ayé mọ́. Ṣùgbọ́n n ó dá ẹ̀mí tiẹ̀ sí.
bó bá sì wù ọ́ kí n lọ tán kí o máa pariwo olè tàbí kí o lọ fi tó àwọn agbófinró létí, a jẹ́ pé ó di ọ̀kẹ́rẹ́ nìyẹn o, tí fi ẹnu ara rẹ̀ tí fi pe ọlọ́dẹ pé kó wá pa òun. Fúnra oníkọ́ òun ní kúkú fi ẹnu ara rẹ̀ pé ikú, fúnra mi òun ni wọn ò wá pa ọ́ bí ẹni fàjábọ̀gún, ojú àánú ò sì ní sí mọ́ ní ìgbà náà. Kùkú má gbé báàgì rẹ̀ nílẹ̀, ó gba kọ́kọ́rọ́ ọkọ̀ lọ́wọ́ obìnrin náà, ó sì ń lọ padà sí títì. Ó dé ibi tí mọ́tò wà, ó ṣí ilẹ̀kùn ọkọ̀, ó sì gbé báàgì ọwọ́ rẹ̀ sí ẹ̀yìn ọkọ̀. Ó yẹ ara rẹ̀ wò nínú dígí ọkọ̀ náà, kò sé kò yà, obìnrin ló jọ. Ó bú sí ẹ̀rín, ó ní Cinderella, ó ti lọ wà jù. Ó wọ inú ọkọ̀, ó fẹ́ síná, ó ṣàkíyèsí fóònù obìnrin náà nínú ọkọ̀. Ó sọ̀kalẹ̀, ó mú fóònù náà àti àpamọ́wọ́ kan lọ bá obìnrin náà ní inú igbó tó wà. Ó bá obìnrin náà lórí ẹkún, ó ní kí ló tilẹ̀ máa ń ṣe ẹ̀yin ènìyàn báyìí ná? Ẹ̀yin kì í dúpẹ́ lọ́wọ́ Elédùà ni? Bóyá kí n kúkú pa ọ́ kí gbogbo ohun tó ń rùn nílẹ̀ yìí kó kúkú tán. Ó fa ìbọn yọ. Obìnrin náà bẹ̀rẹ̀ sí ní bẹ̀ pé kó dákun kó má pa òun. Kùkú máa ń na ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ sí, ó ní sáàgbà, a kì í mọ̀, ó lè fẹ́ pe àwọn ènìyàn rẹ láti sọ ibi tí o wà fún wọn. Bó bá sì wù ọ́, ọlọ́pàá òun ni kí o pe o. Kùkú má padà sí títì, ó ṣíná ọkọ̀, ó sì ń lọ fẹ́ sí ọ̀nà Ilé Ifẹ̀. Kùkú má padà sí títì, ó ṣíná ọkọ̀, ó sì ń lọ fẹ́ sí ọ̀nà Ilé Ifẹ̀. Ǹjẹ́ kùkú má ṣé yóò mú ọ̀rọ̀ yìí jẹ gbé? Ẹ tí ì rí nǹkan kan. Ìwé ìtàn ọ̀hún wọ́n ṣẹ̀ṣẹ̀ ń débi tó lápẹẹrẹ ni. Báyìí òní orí kẹfà ìwé ìtàn Adìyẹ bà lókun ló parí. Orí keje òun la ó ti máa tẹ̀síwájú láìpẹ́ láì jìnnà láṣẹ Olódùmarè. Mo dúpẹ́ o lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ mi lẹ́ẹ̀kan sí fún ìwúrí tẹ̀ ń sí fíìmù Abíọ́dún Ọmọláwuyì. Ẹ má wá gbàgbé láti máa bá mi láìkì àwọn fídíò mi kẹ́sì máa bá mi share rẹ̀. Ọlọ́run Olódùmarè kò ní dójú tì yín, ẹ̀yin náà ò ní nìkan sáyé o. Mo dúpẹ́ lọ́wọ́ gbọ̀nyín pátápátá. Láìpẹ́ láì jìnnà á máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí mo ṣe wí. Ǹjẹ́ kó tó dìgbà náà, èmi á máa sọ wípé orí ń fáhun, ẹ̀dọ̀ ń dùn gbìn, òtútù ìmẹ́ja lálẹ́ odò ẹnìkan kò dìde mọ̀dẹ̀kú rọ̀jú. Ayọ̀ àtàláfíà tí mò ń fi yín lẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí, òní wọ́n tún padà máa bá yín láìpẹ́ láì jìnnà tá a máa tẹ̀síwájú nínú orí keje ìwé ìtàn Adìyẹ bà lókun. Ẹ ṣé mo dúpẹ́, ó dìgbà kan náà.